indie music in Nigeria loni bayi opolopo awon wiwiye wa dotun lo si bi pe keni kan ma fe fagba fe nikan keni kan mo pe enikan olorin kan ni kankan nigbati baba fe kun nigba na ti won ti ku ti won kan ni won fa awon meji sowo lowo soke won lo lori iwa ye olori iwa jowo o wala wa gbojule dada ko mama jeji ti ga e ma ti won kan ni fun gba na ran ti K1D ultimate ni mo kan fo kin gba si ayin de ni mo kan fo leyin yen won wa ni pe awon wo pe eleyi eleyi ma sa bo gba bo to ma se yi jackpot ni gbogbo e o de ma fi o keyan ma fi abo mo yo kan ko de ma fi se album te lu mi le se to le fi se mefa keyan de ma fi se awo yo kan baba wa fa owo enikan soke ngba na eran ti en ton fa soke ngba na te ba lo mi le ti ajakini jaki agbaoye olufi ma koko oba orin seri dumpy ni ofa soke ngba na okay e je wa wo nte mi wa fe wa fayo ni pe bawo ni arin arole fuji sare don papa ati wasu ya ni se jori de ni tamara de ni kusinu abi gugu enda be na ko sik sik e kusinu ko gugu enda pele ma la ko ma la bu ngba mi ah eyan ba ni se mo ti ni opele ati ah pele o pele oya toto idahun un yato de omo yoruba gidi lemi bawo ni idahun yen se ri eyin na le mo bi ngbo da bi pe ah ko si la la arin wa da arin wa da bo alati ko ma bara wa sun to bo yen gan ni mo fe gbo ni sun eh arin wa da bo alati ko ma bara wa sun to ro n to ibi to ba pe lori mo fi tele idi ati etumo fun igba te ma so sen ni awuyewuye kan lo laarin oni fuji ni Nigeria ko si nkan to dale lori ju oro barista na lo lagbara olohun awuyewuye to lo Nigeria ju pe ta lo da fuji sile ta ni o da fuji sile bẹẹni bẹẹni era to rin nle o mo pe barista lo da fuji sile era na gbo fuji nu lagbara olohun eweko o n gbo fuji adura barista ló gbà lórí fuji tí fuji fi jẹ bi tó délé ni tí gbogbo wọn fi jẹ ni tó ń jẹ so tí ẹni mi sì ṣàbá wa dìde lé ni pé tí barista bá wò ó dàbí yorùbá tó gbà lórí sọ ló máa gbẹ ní sọ ìrọ̀lú so that's àwọn nǹkan but tẹ́mi ń rí tó ń ṣe a dẹ̀ ti ń kígbe kinní yìí ti pẹ́ ọlọ́run náà ti sọ pé ibi tí ò bá ti sí fẹ́ nǹkan kò ní dàgbà ń bẹ téèyàn kan bá jẹ aṣíwájú tó bá jẹ pé tara ẹnìkan ló like tó o fẹ káwọn yòókù tó wà lẹyìn ẹ kan dìde hey táwọn tó wà lẹyìn náà àbò mú èrè ilé àtẹlé òun forí wọn gbára wọn tó ń dá wọn rú wọn fẹ pa iṣẹ yẹn run ni tíṣẹ bá lè ti parun àwọn kan wà tó lọ ń dá tó jẹ pé jẹ kí mi ṣe tẹ́mi máa ṣe bẹ́ẹ̀ kí n gẹ́ra kó má bàa exist mọ́ kó wọn ló pín sí bọ̀ àdúrà kò lẹ́ńtì àti barista kò lè jẹ́ kí fuji rí bẹ́ẹ̀ torí wà àwọn ọkọ̀ kò rí bẹ́ẹ̀ èmi á jẹ tèmi kò bá má da mọ́ problem ẹ̀yìn yòókù ni bọ̀ àwa táwa wá kéré ta jẹ́ ta tẹ̀lé wọn la láti fọpọ lọ ṣe é sì pé a láti jẹ́ kí ìrẹ́pọ̀ wà láàrin gbogbo wa ẹni tó fẹ́ jẹ́ tán ẹ jẹ́ kó jẹ tiẹ̀ tán kó máa bá tiẹ̀ lọ ẹnìkan ti fẹ́ jẹ́ tán ó ti jẹ́ tán kò sí pé ó fẹ́ jẹ́ tán ó ti jẹ́ tán àwọn kan wà tó bá ti bí pé òun ti dé peak ẹni tó ti tí ìgbóhùn ti dé peak kò lè lọ bí kọ́kọ́ mọ́nà ṣe bí bẹ́ẹ̀ náà ló máa mú so kí ló tún kù so àwa tó wá kù lẹ́yìn láti lórí ara wa pé ẹ jẹ́ ká bára wa ṣọ̀rẹ́ ká lè bá òun bọ̀ tẹ́lẹ̀ mo kọrin kan nínú last album mi pé ibi orin lọ nílẹ̀ ìyáde tó wálé mi tí mọ̀ pé irú eléyìí máa kọ́ mọ̀ mo ti ń rí traces ẹ̀ pé ó máa ṣẹlẹ̀ likely tó tó dó wádìí pé nǹkan yẹn jáde bẹ́ẹ̀ náà ló tọ́ pé ibi orin lọ nílẹ̀ ìyáde tó wálé ìṣọwọ́ ò ní fuji ó yẹ ká fura fuji gbóúnjẹ sílẹ̀ ẹ̀ lọ́jọ́ ọjọ́ sí àwọn orin tó kù ń bẹ̀bẹ̀ kó fún wọn ló ń jẹjẹ hip hop ta fún láyè pé kan wá sanwó wọn ti wá oúnjẹ púpọ̀ jẹ ni fún wọn ló ń jẹ lọ tó bá fẹ́ ṣe concert iléeṣẹ́ ńlá wọn àpò ní fuji tẹ̀lẹ̀ kó dáa bó ṣe kan
mo boga kan le re pe bawo lo se je o lara wa lo se tana di awon ara wa mo tu boga kan le re pe ki lori sina oni package ni oto fa won egbe wa oni bi kamura ka soro bi eni fagbo lo je ke lomirun ma sa fun wa amo akoko lo ga gbedo gbedo e so fe ni ti o ba mo ko ye won yeke bari shoki lolori ori ologbon o pelu la kai agbo ma le gbo ori to je ti ngbese komi komi lori un so lokun so oro fuji te ba wo fuji music industry na industry na right now hip hop hip hop won lo ba won se birthday ko korin birthday na won tin ko hip hop si won tin se birthday ko da won tin kiyan won tin soko agba tori en to fe to je ton to mo mo da everybody ru ti o je kon concentrate lo je ka won en coming so ki wa ni ona bayo ti oni fuji ti le gba lati gba agbara pada agbara koko kuro lowo fuji en tu ko everybody duro si ori feet e ni kaloko do lona ti be do bi ye bi to ba mo ni ko si music kokan to le ro fuji music ni Nigeria indigenous music ni fuji music albarika ara fuji ti poju barista ti ko linti lo mo ton fara gbo ti do ro fuji se ni ko se leyin so kayan kan koko ma wa ko wa baje ti o te le possible tori millions of people lo nko to de je nbe awon to de dale oni gbadura ko baje Ara na ori bakan bakan gege bi oruko temi ati ise temi nse emi ma nduro ni bi ko le da idi ko le da ina ni opolopo ti ma ngbo oruko sina ayo Adewale Akanji Barisoke iru eyan wo ni Adewale ati K1 the ultimate K1 the ultimate je bi good brother mi ni ma Babi. Negon, Tisha. Ok. Bo, emo, te ba, wa, te ba fun yon ni akoli. Te ni ye ba re ro pe, te ba fe sore do long. E file sa ye. Che, inti mo mboda da, ki bo ya man fe sore a man do long fun. Exactly. Bo se ni ni. Tori, o mali, lo mali nou ti o mbi. Eyan to ba naja mi emi lo na o ti na na so emi ri pe lodo titi wa to fi mo baba to bi mi afẹran kewo gan but along the line I ri pe is another person totally to our family so gbogbo e ma nso pe ni gbogbo omo barista emi lo ye ki K1 embrace ju emi ati won la close ju tele igba ti mo ri owo ton yo le mi fi pa won ti sai o pe no mi lo pe mo le ko pelu re ni eh be ti mo understand si fun opolopo awon to gbo wa nle eh ni pe o dabi wi pe awon oro ti K1 the ultimate so nipa baba lenu jo meta yi pa irunu wa tori ko se toro enu do meta yi ko ko se bere o ti pe te da ba ti wa to ba ti je pe emi nikan ko sa je mi emi o ba ruyan be to bi ke se bere ja sa ko se ja bi ki